bí dohun àṣírí sírí bí mo gbẹ̀yìn Ìlọrin ló jẹ́ o. Mo tún kó bí owó wọ́n sọ̀lù aládé wákàtí o. Ìlú tó jìnnà sí ó tó súnmọ́ àlùjọ náà ni. Ẹ̀lú owó kọ́rọ́ bí tí èyí ti ń bẹ lálẹ́ di ọ̀run. Ó kọ́rọ́ bí lálálù lájà ṣe. Òpó kájà kárọ̀ yọ. Abílẹ̀ tètù káwọn ènìyàn lọ́jọ́ àdúrà wọn lọ. Òpó gbọ́ràn wọn ní akọjọ́ ẹ̀ síná. Mo gbọ́ràn wọn ní akọjọ́ ẹ̀ sómi. Mo gbọ́ràn wọn ní káfíńpọ̀ tí tó wúlò. Tó wúlò gbọ́ràn nílé yín. Bàbá yín ní afọ́mọ tó lẹ́nu. Mọ̀lẹ́ ọmọ wo ló lé tí ó gbọ́ràn lọ́dọ̀ yọ̀ lé. Àfọ̀njá ò gbọ́ràn. Àfọ̀njá ò gbọ́ràn. Ẹ̀rí àfọ̀njá ò gbọ́ràn. Ọjọ́ ọmọ mọ́lé wá sókun. Tókun náà làfọ̀njá lọ́lọ́lọ́ tí ó padà wálé wọn. Lọ́kùnlọ́ pẹ̀lú Ìlọrin dó. Ìlọrin tí jáfọ̀n jẹ́ nínú ìjòyọ̀ tí jẹ́ mórílé wá. Ẹ̀rí ẹ̀dìyẹ yókù ẹ̀dìyẹ ń pogún. Ó ní wá sọ pádìyẹ o ọmọ rẹ̀. Apẹ́dìyẹ kà lára pẹ́pẹ́yẹ. Pẹ́yẹ ní ọgbọ̀n pọ̀gùn. Ó ní wá sọ pádìyẹ o ọmọ rẹ̀ o. Pẹ́pẹ́yẹ kà ara ró. Ẹ̀rí awúyẹ́yìn méjì ó pa kan. Ó tó pa kan ògún kọ́. Atẹ́pẹpẹ fún. Agbọ́wọ́ta àrọ̀bọ. Ọgbọ́n lóṣù. Àgbọ̀bọ̀tà ajá. Ajá ń jẹ mí. Bájá ta la bá lọ rèé rọ̀yún. Rọ̀yún lẹ́rù tó. Kọ́yún lógún yán. Oyún sọ pé òun yógún àríkọ́yún òrùka. Ọyún sọ pé òun ọkà rò. Ẹ̀yìn ọ̀rọ̀ ní bàbá ní sọ fọ́yún lọ́jọ́ sí. Náà lọ́yún bá fi ṣubú lulẹ̀. Ó ṣubú lulẹ̀. Ó ṣubú lulẹ̀ ló bá yà gbèrègèdè. Láfin ní èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ dọ́yọ̀ ẹ̀bù. Ràmọ̀já bẹ́ẹ̀ dọ́yọ̀ ẹ̀bù wẹ̀. Òun wá ní kú bẹ́ẹ̀ dọ́yọ̀ ẹ̀bù bọ́jú o. Ìrántí pé ẹrú bàbá yín lódodo. Bàbá sí yín lódodo. Fún bàbá yín lódodo. Sàn rẹ́rẹ́rẹ́. Lọ́rí àfọ̀n jẹ́ nínú ìjùyọ̀ tí ń jẹ́ mórílé wá. Sọ́kí là ń jó nílọrin. Ìbẹ̀m̀bẹ̀ là ń jó nílọrin. Là ń jó. Ìbẹ̀m̀bẹ̀ là ń jó nílọrin. Là ń jó nílọrin. Ìbẹ̀m̀bẹ̀ là ń jó. Ìbẹ̀m̀bẹ̀ là ń jó nílọrin. Tó bá ní ìdání kọrí ewì látẹ̀kan. Àyìnkẹ́